àṣepọ̀ àṣe gbogbo ẹ̀ ní tá ń lọ bìkan kọ́ ni wọn la mọ́níkà fọ́ páàkì à ń lọ bìkan ni bí àgbà kọjá àwọn kírísítẹ́nì lọ pọ̀ níbẹ̀ bí àgbà kọjá wọ́n sì di gbogbo títì báyìí ni wọ́n sì ní wọ́n ra páàkì kí wọ́n fi gbé àwọn páàkì pásítọ̀ wọn wá kí mi ó ní àlàáfíà fún ẹ̀yin àfọ́ Ọlọ́run mo ní àlàáfíà fún ọ tí ọ̀ ń jẹ́ ti ọmọ lẹ́yìn Jésù náà December 30 àbí à ń lọ sí Ejigbo lọ́jọ́ yẹn à ń lé Ejigbo tọ̀ mo wá sọ̀ kalẹ̀ gbogbo ọmọ abàrọ̀ ọlẹ́ ọkọ̀ kan ẹni ó kàn sọ ní ó ní àfa Ọlọ́run lẹ́nu yìí ó ní ẹni àmì òróró ó lẹ́ni àmì òróró mo ní bẹ́ẹ̀ ni mo ní ti kírímù náà tún bẹ́ẹ̀ tí ń lò kódà gbogbo ara rẹ̀ ni. Abalagbaji ní ìbá sọlá pé ojú nǹkan wa ń jọ náà 31st mọ́júmọ́ January 1st la ní wà sí mbẹ́. bẹ́ẹ̀ni. èmi ní ẹja ìyá ọ̀dọ̀ wọn kan ṣètò oúnjẹ fún wa ká jẹun. bẹ́ẹ̀ni ká jẹun. ká jẹun ọdún wọn. èmi wọn ká jẹun kó fún wa lóúnjẹ ká jẹun ká ṣe gbogbo ẹ̀. kò sí wàhálà. àjọ wa ń irọ́ là ń pa àbá irọ́ là ń pa irọ́ gidi. wọ́n ń jẹun kírísítẹ́nì nílùú èbó. dáadáa. kọ́dà wọ́n ń fóúnjẹ wọn sínú èèyàn lè fóúnjẹ kírísítẹ́nì sínú. tó sì láwẹ̀. èèyàn lè fi jẹ sàárì kírísítẹ́nì lè fún ọ lóúnjẹ sàárì ó sì lè fún ọ lóúnjẹ sínú tó jẹ tó sì láwẹ̀ dáadáa. àwẹ̀ yóò sì wọlé. yóò sì wọlé dáadáa pẹ̀lú àlàyé. ó ti lẹ́rìí kírísítẹ́nì ó fún ọ lóúnjẹ sínú èmi lẹ́ni tí kírísítẹ́nì ń dáná sínú àti sàárì fún lọ́gbọ́n àwẹ̀ láti bí ọdún mẹ́wàá dòní. àgbàlagbà ni bàbá náà. àwọn èèyàn dẹ̀ ń gbà. bàbá yẹn ọ̀dẹ̀ bímọ ìyàwó rẹ̀ yìí ti kú bàbá wọn sì ti wọ over 80 years ó ti wà ọ́n látọdún mẹ́wàá sóni tíyàwó wọn ti kú ó ní kírísítẹ́nì yẹn ọkọ́lé sẹ́gbẹ́ àwọn ibi táwọn bàbá náà wà àti bàbá yẹn àtàwọn ọmọ kéwú ìyá wọn lóyún àwọn ọmọ ìyá yẹn ló máa ń dáná nínú àwẹ̀ títí tọ́gbọ́n àwẹ̀ fi pé wọn làwọn fi náà ń ṣe sàrà. bẹ́ẹ̀ni sà. kí ni ta. ó sì ń gbàwẹ̀ àwẹ̀ rẹ̀ sì ń gbà ó dà fún jálàbí gidi tí Ọlọ́run ó sánú ẹni jálàbí tó bá ní kírísítẹ́nì yẹn ọ̀kadì méjì péré ló jálàbí. bùkátà rẹ ti bíyà. bùkátà ló mọ bíyà. wọ́n náwó fún wa àwọn mùsùlùmí ìwé náwó fún wa. àwọn burúkú àwọn táwọn máa ṣàdúrà fún. ẹ̀yin kìrìsìtẹ́nì ẹni wọ́n bá ní tí ó ràn lọ́wọ́ ní ìsìlámù ẹ tètè bá wa ẹ ṣe ẹ lọ mọ́sálásí ẹ ṣàánú wọn. pẹ̀lú ògùn ọlọ́bí tá à ń bá bọ̀ yìí a máa ṣe mọ̀lúdì a fi kìrìsìtẹ́nì jẹ bàbá sá lè fi kìrìsìtẹ́nì jẹ alárànṣẹ́ àdínní. pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run dáadáa a lè fi kìrìsìtẹ́nì jẹ alárànṣẹ́ àdínní láwùjọ Islam tẹ́ẹ̀tún gbé sága wájú báyìí nínú Islam wọn àtọ oyè tá àwọdù tá fún yín oyè tá fún yín lálànà sí ẹni tí ń ran Islam lọ́wọ́ tẹ tí fi jà lánà sí yìí tí ń sànà sí à ń parọ́ mànú ẹfẹ̀ kan jẹ́ káyọ́ mà wípé òun ní ran Islam lọ́wọ́ nílùú tá a wà yìí alárànṣe àdínì a lè fi kírísítẹ́nì jẹ́ alárànṣe àdínì nígbà tí ń bá ràn wá sí lóòótọ́ a sásọ pé bàbá àdínì àbí a sì lóhun ni kílẹ̀ pé sẹ́ríkì àdínì rárá àmọ́ alárànṣe àdínì òun ní ran àdínì wá ṣe mọ́tàlásí wá fi ń tuntun ń bá wá ṣe gbogbo ẹ̀ nígbà tí ń bá ràn wá ṣe sáà nípìn alárànṣe àdínì so kájọ ṣàṣepọ̀. mọ́tàlásí wa pàmò ká wá jáì ẹbí a lọ ṣàdúrà fún bàbá kan bàbá náà Muslimu ni ọmọ tán bí ọmọ yẹn ti wá lọ sínú ẹ̀sìn mi ó ti lọ sínú ẹ̀sìn mi ọmọ wa jẹ́ alárànṣe púpọ̀ nígbà ọdún 12 sẹ́yìn ni nígbà ọdún 12 sẹ́yìn ni àṣàdúrà tán báyìí ó kàn fún aṣẹ́kì 2 million ó kàn bá ní sẹ́kì 2 million mọ́sálásí yìí kírísítẹ́nì ẹ wo nǹkan. kírísítẹ́nì tó fún àbá 2 million. akaramaka bí ọdún 12. 2 million naira kí mọ́sálásí yìí. akaramaka láwọ bẹ́ẹ̀ ni kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni kẹ́ máa ṣe kọ́dà wàláhì súnmọ́ billahi lẹ́sí gbogbo àwọn nǹkan báyìí tó yẹ kí Islam ó yẹ ká ẹ kàn sà wọn tó jẹ́ àkìrẹ́ bá nǹkan lówó lọ́wọ́ ẹ kàn sà wọn sí àgáwájú ni ẹ wàá dá àwọn mùsùlùmí sẹ́yìn ẹ kàn fi wọn joyè ẹ dá mùsùlùmí sẹ́yìn dá wọn sẹ́yìn lọ́hùn àwọn ni èyí sì àwọn tá a jẹ́lẹ́sìn ẹ jẹ́lẹ́sìn ni ẹ wúlò fẹ́sìn. kí ni wúlò yín nu mọ́sálásí. kí ni wúlò yín fẹ́sìn ẹ̀yin tó yẹ pé báwọn àfa bá pawó ẹ máa fojú kàyé tí wọ́n yóò táwọn àfa pa ni. àmọ́ àwọn kìrìsìtẹ́nì yẹn ó ti yé báwọn wọ́n ní nǹkan ṣe fún Ọlọ́run ni wọ́n ń ṣe fún èyí tó bá ti gba tànábì nù wọn tí ọkọ tànábì èyí tó ajálẹ̀ èyí tó bá tó lóhùn ọ̀fà Muhammad ẹ gbọ́ pásítọ̀ kan bẹ ní èkó ń bẹ ní kí la máa pè tá a pàdé ní mọ̀wé bàfọ̀ yìí Genesis yẹn kọ́kọ́ ìsìlámù rárá
ó sì gba tànà Muhammad inú àwọn píríṣì rẹ̀ ẹ máa rí wípé ìfẹ́ ìsìlámù ìfẹ́ ànábì ń bẹ nínú ọkàn rẹ̀ kódà ẹ máa sa àwọn mùsùlùmí tí ó sa àwọn mùsùlùmí tí ó pọ̀ tí ó sì máa ṣàánú wa wọn kàn ń ṣàánú àwọn èèyàn lọ́ntì ẹ̀ ó ti yé so gbogbo wọn bẹ́ẹ̀ ọlọ́run wọn máa kún wọn lọ́wọ́ yóò sì máa ṣàánú gbogbo wọn kò ní bà ìsìlámù náà jẹ́ yóò jẹ́ àwọn mùsùlùmí náà wúlò yóò jẹ́ àwúlò fẹ́sìn yóò jẹ́ àwúlò fúnra wa yóò jẹ́ aláàánú ara wa lójú yóò jẹ́ alẹ́ ran gbogbo wúta ní oníjàlè máa ná lé ọtí oníjàlè máa ná ń patí mùsùlùmí ní náwó patí ń ju mọ́sánjú níyìn àwọn náà náwó fáwọn olórin jù ẹ̀rí wọn tí wọ́n máa gbé bẹ́ẹ̀lì àwọn náà mutí jù ṣe mọ sọ ní ẹ̀dẹ́ ń jù ní akramakallah ẹ̀wọ̀n kan inú àwọn tí ń tọ́ tí ó sì máa bàjẹ́ tí Ramadan bá dé sẹ́ẹ̀dì báwọn tí Ramadan bá dé mùsùlùmí ló mu ọtí jù mùsùlùmí ní náwó patí jù mùsùlùmí ní lọ kílọ̀bù jù ẹ̀wọ̀n kan wọn ò lè rérò ń bẹ fún Islam èmi ọmọ wàhálà táwọn ń polówó Islam àwọn ń pa wà lápọ̀ jù apọ̀ lóòótọ́ àmọ́ apọ̀ kàbùzáàlì zèyí kàbùzáàlì zèyí bí àrọ́tí agbójò tá a bá ní ká sanitize Islam kọ́dà àlè tó àwọn ẹlẹ́bọ àwọn oníṣẹ̀ṣe àlè tó wọn àmọ́ gbogbo àwọn ìdọ̀tí òun náà lọ́lọ́run wá kó wàjámọ̀ láyàtàṣà ọlọ́run ẹlòmíà wa ní ẹ̀yin wá ń bẹnu àtẹ́lù ìsìlámù ìwọ gan lọ bẹnu àtẹ́lù torí òkú òun wèrè ibú tí ìsìlámù ní ọmọ. mo bá yín dúpẹ́ o mo bá yín dúpẹ́ o mo bá yín dúpẹ́ o iṣẹ́ tẹ̀ ń ṣe nílùú yìí pọ̀ o iṣẹ́ tẹ̀ ń ṣe nílùú yìí pọ̀ o ọlọ́run àwọlá ní Muhammad lásìkò yín náà tẹ́ fi lò dalẹ́ gbìn ẹ̀ máa ka 1000 ẹni tó wẹ̀ sí Islam ọlọ́run ó di ẹ̀ka bẹ́ẹ̀ ẹ̀ sànù fásitì rẹ̀ pé ó di 1000 tó wẹ̀ sí Islam bọ́lọ́run ó ti sínú bọ́lọ́run ó ti sínú ọlá Muhammad rasulullah assalatu wassalamu alayka ya rasulallah gbogbo ẹ̀yin mùsùlùmí akíyín gbogbo àyè tẹ́ bá wa lẹ́yìn tẹ́ ń jólólùfẹ́ tẹ́ ń tẹ̀lé wa alladhina yastami'una al-qawla wa yattabi'una ahsanahu ẹ̀yin tẹ́ ń gbọ́ ń tà ń wí tẹ́ ń gbọ́rọ̀ ọlọ́run ẹ̀ sì ń tẹ̀lé ń tọ́ da nínú rẹ̀ ọlọ́run ó máa dúpẹ́ fún yín yóò máa wà pẹ̀lú yín ọlá àfẹ́ tẹ́ ní sí ọlọ́run lára wa ọlá yìí tẹ́ ní sí ọlọ́run lára àfa àlímì ọlọ́run ò ní dojú àdúrà tì yín gbogbo ẹ̀yin àlùfáà wa tí ẹ̀ ń jẹ́ ọmọ kéwù tẹ́ ẹ̀ sì dúró tẹ́ ẹ̀ ń jẹ́ xidima tẹ́ ẹ̀ ń ṣe xidima lọ́sàn-án àti lóru pẹ̀lú àwọn àlùfáà láàdá tí yẹn rí ń bẹ àtòríire tá à ń rí ń bẹ ká sin àwọn ẹni ọlọ́run ọlọ́run ó jẹ́ yín náà bá wọn rí ọlá àwọn ẹni ọlọ́run gbogbo ẹ̀yin àlùfáà náà tá a jọ wá láti lọrin ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ́ o ọlọ́run ò ní fẹ́ yín náà lẹ́ o gbogbo àtàwọn náà bá gbéra ọlọ́mọsàjọ jẹ́rọ̀nù fáwọn náà ولا محمد رسول الله الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا نبي الله الصلاة والسلام عليك يا أكرم خلق الله ألف الصلاة والسلام عبدا دائما عليك وعلى صحابك أجمعين سبحان من لم يعلم قدره غيره ولا يبلغ الواصفون صفته سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله